Eja chọn ka o pe inu. Pe inu ko di. O pe inu. A di kola do le. Ege na ke de tumi kuwa, anu baba dia. Me ye. Nka ya re. Emi o mu ka lo du repina, emi ku gari. Hmm? O ko aba lo si kole le ha. Bo ju ale ha de kon ni. Nje ko to de nka je mi. Bẹ́ẹ̀ni náà aláwọ̀ gbò lé dá. Àná wù àbọ̀ wáyé gáàdẹ̀ kó bí àbọ̀ náà ká iye ọ̀tọ̀ ìpé iná. Àkànná ọ̀dà ni máa ń àtọ́ àmà ọjọ́ dé kò pé ilé wí. Àmì pọ́kọ́ ògbólógún àìpọ́kọ́ ìyọ̀nyà àọ́gbọ́n ọ̀dùn àgbọ̀ ẹ̀dẹ̀ ọ̀nyà gán àdùn gán. Èwọ́n ni a hẹ́jọ bàwùyàn I'm going to go to the house.